wá láti ìlú Ògìdì Ìjùmọ̀ lẹ́gbẹ̀ẹ́ Kàbà máìlì 8 sí Kàbà. Wọ́n bí mi sí ìlú yìí ní ọjọ́ 23 oṣù karùn-ún ọdún 1951 which is 51. So ìgbà tí wọ́n bí mi gẹ́gẹ́ bí bàbá tó bí mọ́dà mi, ọba ìlú yẹn ni ó jẹ́ alágbára. Gbogbo ìyàwó tó fẹ́ obìnrin ni, gbogbo àwọn 13 níyàwó ẹ̀, ó sì gbogbo wọn obìnrin ni. Ẹyọ kan ṣoṣo tó bí ọkùnrin, ọjọ́ tó bí ọmọkùnrin yẹn ló ṣaláìsí. Ọkùnrin yẹn yè, ṣùgbọ́n ìgbà tóun lọ àbúrò ẹ̀ ni wọ́n wá fi jọba. Ìgbà tí mo wá ń dàgbà mo máa ń sọ pé ọjọ́ kan o tèmi náà tí n bá lè wá láti ìdílé tó rí báyìí, mo fẹ́ máa wọṣọ kí n mọ̀ ṣe bí ọmọ ọba, torí pé mọ̀mọ́ mi ọmọ ọba ni. Màmá tó bí ìyá mi àgbà òun ló wá tọ́ mi. Ó ní ìyá tó ń hun aṣọ, ìyá aláṣọ ni wọ́n ń pè é, Ìbítọ́lá ni orúkọ wọn. Àwọn ló wá wò mí ìgbà tí mo wá ń lọ bí ọmọ ọdún 13. Wọ́n wá gbé mi lọ́dọ̀ àbúrò màmá mi. Àbúrò màmá mi yìí aládìrẹ ni. Ó wá fẹ́ ọkọ ní ìsàlẹ̀ àgbàrá nílùú Òṣogbo. Ìgbà tí mo wá dé ìlú Òṣogbo, mo wá lọ bá màmá Àdùnní. Mo wá sọ fún màmá Àdùnní, mo ní màmá, òyìnbó ni yín, wọ́n sì ní ẹ̀ ń ṣe gudugudu méje yàyà mẹ́fà, èmi náà fẹ́ dàbí tiyín. Mo ní mo gbọ́ pé ẹ fẹ́ràn iṣẹ́ ọnà. Ní màmá ní lóòótọ́ ni, pé àwọn fìlú àwọn lẹ̀ nígbà táwọn wà ní ọmọ 30 ọdún. Àwọn wá sílùú Nàìjíríà pẹ̀lú bóòtù ni wọ́n wá. Ìgbà tí wọ́n wá pẹ̀lú bóòtù wọn láǹdì, wọ́n wá sílùú Ìbàdàn. Ìbàdàn ni ọkọ wọn wá ti ń teach. Àwọn wà ní Ẹdẹ. Wọ́n wá bẹ̀rẹ̀ sí kọ́ àdìrẹ ní Ẹdẹ. Ìgbà wọ́n wá mọ àdìrẹ ṣe tán, wọ́n wá sílùú Òṣogbo. Wọ́n wá ní iṣẹ́ tí mò ń ṣe ń kọ́ pé àwọn fẹ́ rí. Mo wá fi iṣẹ́ mi hàn wọ́n. Wọ́n bá ní iṣẹ́ táwọn wá kọ́ ní Nàìjà ni, pé iṣẹ́ ọnà yìí tó jẹ́ iṣẹ́ àdìrẹ pé àwọn yàn láàyò, pé ó dáa, pé iṣẹ́ táwọn wá kọ́ ni. So ìdílé tí wọ́n ti lọ kọ́ àdìrẹ nílùú Ẹdẹ, wọ́n wá ń sọ fún mi pé ìdílé báyìí báyìí ni àwọn ti lọ kọ́ àdìrẹ. Pé ṣùgbọ́n iṣẹ́ tí mò ń ṣe pé kí n tẹra mọ́ o, pé iṣẹ́ yìí ó dáa púpọ̀. Pé tóun òyìnbó bá lè wá sí Nàìjà, tóun wá kọ́ iṣẹ́ wa yìí, pé yóò dáa kí àwọn òbí kankan wọ́n ti ń kọ́ ọmọ wọn. Torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́ ẹ̀ bá wá láti ìdílé aládìrẹ, wọn ò lè kọ́ yín ládìrẹ. Wọ́n á ní àṣírí aládìrẹ kì í tú. Ní kékeré mo jìyà, torí pé tí n bá ní tí mo ru omi kí n tó lè ka ìwé 6. Mo jìyà débi pé tí n bá pọnmi àgbá 3 tọ́rọ́ ni wọ́n máa san fún mi. Mo sì gbọ́dọ̀ fẹ́ wá sílé 15. Bàbá mi ò lówó lọ́wọ́, àsíndẹ̀mádé ni bàbá mi. Wọ́n tún ṣe jákàn, tẹmọ jákàn tí wọ́n ń kó sí ara agbádá ọkùnrin, torí ọba ni wọ́n ń ṣiṣẹ́ fún. Gbogbo nǹkan tó bá ń lò, bíi kí wọ́n ṣe adé ọba, kí wọ́n sin idẹ mọ́ fìlà, wọ́n ń pè wọ́n ní àsíndẹ̀mádé, nǹkan tí bàbá mi ń ṣe. Màmá mi aláró ni àti aládìrẹ. So iṣẹ́ yẹn, iṣẹ́ ọnà yìí tí wọ́n bá ti ń dàgbà nílẹ̀ Yorùbá, tó bá ṣe oúnjẹ lẹ́ ń sè, ẹ̀ kọ́ ọmọ yín. Tí bàbá èèyàn bá ń ṣe kápẹ́ńtà, yóò kọ́ ọmọ ẹ̀ lọ méso wá, lọ mú kíní wá. Kẹ́ ẹ tó lájú yín, ọmọ náà ti mọ kápẹ́ńtà sí. So bí wọ́n ti mọ̀ ń kọ́ àwọn ọmọ ní ẹ̀kọ́ ilé ní ayé ìjọ́un. Tí ẹ bá fẹ́ gbóúnjẹ fún bàbá yín, wọn ò ní kẹ́ kọ́kọ́ bomi fún wọn náà, kó tó di pé gbogbo wọn yẹn ni mo kọ́ lọ́dọ̀ ìyá tó bí ìyá mi. Ìgbà tó wá yá tí mo wá sílùú Òṣogbo, tí mo wá lọ rí òyìnbó yìí. Òyìnbó yìí gan ló jẹ́ kójú mi ó tètè là sí iṣẹ́ ọnà yẹn. Èmi wá ń fi iṣẹ́ tèmi yàwòrán instead kí n fi ṣe ọlọ́nà lásán. So ó wá ní aláwòrán yìí gan, ó ló tún dáa, ó nítorí pé
àwọn nílùú àwọn kò síbi táwọn fẹ́ tẹ́ ọ̀pá márùn sí, ṣùgbọ́n aláwòrán kéékèèké wọn ò fi sí ara ìgànná. So mo wá ní tó bá rí bẹ́ẹ̀ yẹn èmi wá tẹra mọ́ aláwòrán yẹn. Tóyìnbó bá ti dé tí wọ́n wá sílùú Òṣogbo wọ́n wá wo Ọ̀ṣun ni wọ́n bá mú wọn yálé gbogbo àwọn tó ń ṣiṣẹ́ ọnà. Georgina òun níyàwó kejì Olùbáyà, so òun ló kọ́ èèyàn tí mo fẹ́ lákọ̀ọ́kọ́, ìyẹn Georgina Báyà. So Georgina ó kó àwọn Òṣogbo artist bíi 8 ó kó wọn jọ. Múráínà ó wà ńbẹ̀, Jímọ̀ Buraimọ̀, Rufus Ògúndélé, 277, Bísí Fábùnmi, Tìjání Máyàkiri. So ìgbà tí wọ́n ń kọ́ wọn ọ̀sọ̀ọ̀sẹ̀ wọ́n fún wọn ní pọ́n méjì. So wọ́n wà ní iṣẹ́ táwọn kọ́ yín yìí o, ẹ lọ kọ́ ẹlòmíì. Àwọn náà láwọn gbọ́. Ṣùgbọ́n ìgbà tí iṣẹ́ yẹn bẹ̀rẹ̀ sí mówó wá, wọ́n ní kíní yìí dùn o, kì í ṣe tí àwọn ò tí fọ́mọ àwọn jẹ, àwọn ò lè fọ́mọ ẹlòmíì. So bí iṣẹ́ yẹn sá ti ń lọ débi pé oníkálukú àwọn tó bá súnmọ́ wọn nìkan ni wọ́n lè kọ́. Wọ́n ń wá àwọn tí ó fẹ́ lọ ṣiṣẹ́ ọ̀nà tó kọ́kọ́ là fún mi gèdè láyé nìyẹn. Ní 1972 wọ́n ń wá àwọn tí ó lọ kọ́ àwọn dúdú Amẹ́ríkà ní àṣà ìbílẹ̀ wọn tó jẹ́ iṣẹ́ ọnà láti Áfíríkà. Wọ́n wá mú ọkùnrin 10 láti East Africa, South Africa, North Africa. Wọ́n wá mú láti Nàìjà, àwa 3 ni wọ́n mú láti Nàìjà, ṣùgbọ́n kò sóbìnrin bẹ́ẹ̀. So àwọn Amẹ́ríkà ní tí ò bá sí obìnrin àwọn máa wá obìnrin fúnra wọn. Wọ́n wá ní àwọn obìnrin tó wà wọ́n ní craft ni wọ́n ṣe pé kì í ṣe iṣẹ́ ayàwòrán gidi. Wọ́n wá ní àwọn ò sọ pé iṣẹ́ ayàwòrán iṣẹ́ nǹkan tó jẹ́ àṣà ìbílẹ̀. Èmi sì ń hun aṣọ, mo ń ṣe àdìrẹ, mo ń ṣe embroidery, so mo ń ṣe sẹ́lẹ̀kẹ̀. So àwọn iṣẹ́ tí mo ń ṣe oríṣi 5 ni mo tún ń jó. So ìgbà tí wọ́n wá bẹ̀rẹ̀ sí lọ sí ṣọ́ọ̀pù káàkiri ní ọ̀hún yẹn, òyìnbó kan ti mú sẹ́mi lọ láti 1970. Iṣẹ́ aláwòrán pélébé yẹn wọ́n wá ń tà ní $2, $1 ní Museum of Natural History. So wọ́n wá rán principal school yẹn ibi tá a ti fẹ́ lọ teach. Wọ́n wá ní kó lọ wo bó ti lè rí iṣẹ́ obìnrin láti Áfíríkà. Wọ́n ti lọ síbẹ̀ yẹn wọ́n wá rí iṣẹ́ mi nǹkan tó fi yàtọ̀ ni pé ó wà lára aṣọ òfì. Lára aṣọ òfì híhun yẹn ṣe mọ àwọn aṣọ wa òwú tá a rán òun la máa fi sí ara òfì. Wọ́n wá ń pè ní kíjìpá. So ó wá jẹ́ ọ̀gáníìkì, màá wá yàwòrán sí i. So nǹkan tó jẹ́ kí wọ́n mú sẹ́mi nìyẹn. A ti dé bí a ti ń dé lórí ètò wa nìyẹn. Ọ̀rọ̀ yìí kàn wá wọn ló kàn gbogbo wa lórí ètò alálùbáríkà làwa yìí o. Ọ̀rọ̀ yìí kàn ẹ́ ó kàn mí ó jọ kàn gbogbo wa ni. Pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run àtàtìlẹ́yìn Ọlọ́run àṣeṣe. àwọn olóyìnbó wọn ní ìdíwọ́ àwọn ń ṣe tiwọn torí pé àṣà wọn làwọn jókòó lé. Torí ọ̀rọ̀ tó jọ kàn wá ni. Ọ̀rọ̀ yìí kàn wá tí a dìídì gbé kalẹ̀ láti iléeṣẹ́ Ames Media Company Limited. Tí bá wá fẹ́ ṣonígbàwọ̀ lórí ètò wa yìí abẹ́fẹ́ polówó ọjà ẹ pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ ń wò lórí amóhùnmáwòrán yín. Ìgbà tí mo wà ní kékeré torí pé mo jìyà mo wá dé mo wá ní kí ni mo lè fi kún aṣọ yìí. Ẹ jẹ́ kí n pe gbogbo àwọn èèyàn mi, ẹ jẹ́ kí n kọ́ àwọn míì tí ò mọ̀ nípa iṣẹ́ yìí pé iṣẹ́ ọnà ó jẹ́ nǹkan tó jẹ́ pàtàkì. So ṣùgbọ́n bá ti ń ṣiṣẹ́ wa àì lo àwọn kẹ́míkà, à ń ṣe gbogbo nǹkan wa ní ọ̀gáníìkì, ká rán òwú tán ká gbórí òfì tàbá hun tán. So gbogbo àwọn tẹ́ bá rí èyí tí mo wọ̀ yìí àwòrán ló wà ńbẹ̀. Ìyẹn àwọn èèyàn tó jókòó tí obìnrin ni ìyá ọlọ́sùn. So nǹkan tó jẹ́ kí iṣẹ́ tèmi ó yàtọ̀ ojú pé mo tún fi ọgbọ́n tí mo rí kọ́ nílùú Amẹ́ríkà mo fi kún un. Mo wá ní tí Ọlọ́run bá lè ṣínà fún mi o nígbà tá a dé ìlú Amẹ́ríkà wọ́n ní ká wo nǹkan tá a lè mú padà wá sí ìlú wa tó máa wúlò fún gbogbo àwọn èèyàn wa. Mo wá ní nǹkan tí a lè mú bọ̀ ojú pé kí n dá ilé irú iṣẹ́ báyìí lẹ̀ káwọn èèyàn wá kọ́ ọgbọ́n bẹ̀ tí wọ́n bá dé wọ́n lè sọ pé tí wọ́n bá lè fi nǹkan báyìí ṣiṣẹ́ èmi náà lè ní àìdíà.
láti tí n bá sì ń lọ sí ọ̀hún yẹn àdìrẹ ẹlẹ́kọ̀ọ́ ni mo ń kọ́ wọn o tí à ń lo ìyẹ́ ni brush ẹ̀kọ́ wa ni láfún oúnjẹ tá ń jẹ yìí òun ni wọ́n ń pè ní ẹ̀kọ́ ìgbà tá a bá ti sọ ọ́ di àáfòmi àádàlútù eléyìí tá a bá jẹ kù òun la máa fi ṣe iṣẹ́ ọnà yìí so ó wá jẹ́ kí ó yàtọ̀ tóyìnbó bá dé wọ́n ní eléyìí tí wọ́n fọwọ́ ṣe yẹn làwọn fẹ́ eléyìí tí wọ́n ń ṣe ní Indonesia ní Holland machine wọ́n fi ń ṣe òun ló jẹ́ kí wọ́n ṣe láìkì iṣẹ́ tiwa tó jẹ́ kí n ṣe gálárì ojú pé mo fẹ́ kí gbogbo àwọn èèyàn tó bá wá sílùú wa especially nílùú Èkó àbí Nàìjíríà kó wọn mọ oríṣẹ́ ọnà iṣẹ́ tá a fọwọ́ ṣe ó ṣe pàtàkì ó ṣe kókó torí pé ní ọ̀hún yẹn wọ́n lè dá odidi museum lẹ̀ kó jẹ́ pé iṣẹ́ ẹyọ kan ṣoṣo péré ni wọ́n máa fi sí ti Nàìjà so ìgbà tí mo wá dá bí ilẹ̀ mo wá ní iṣẹ́ tèmi nìkan kọ́ mo fẹ́ máa showcase so àwọn iṣẹ́ artist tó wà níbí ń lọ bí 25,000 pieces then àwọn artist bí 5,000 ni mo ń showcase so mo tún nílé iṣẹ́ bẹ́ẹ̀ yẹn ní Òṣogbo tí mo ń kọ́ àwọn èèyàn lọ́fẹ̀ẹ́ wọ́n ti ń ṣe àdìrẹ wọ́n ti ń ṣàplicé wọ́n ti ń ṣiṣẹ́ ìlẹ̀kẹ̀ wọ́n ti ń ṣiṣẹ́ embroidery wọ́n ti ń gbẹ́gi wọ́n ti ń ṣe jórin kí wọ́n mọ̀ jórin so a tún ṣe casting náà gbogbo ẹ̀yọ̀ wọ̀nyí workshop wa la ti ń ṣe so ní ìlú Ògìdì aṣọ híhun obìnrin 245 ló ń ṣe aṣọ híhun àti àdìrẹ ẹlẹ́kọ̀ọ́ àti aró ní Àbújá irin ni wọ́n ń jó púpọ̀ pẹ̀lú àdìrẹ pọ̀ púpọ̀ ní Àbújá àwọn tó lọ sí ìlú Àbújá láti lọ wáṣẹ́ tí wọn ò ríṣẹ́ à ń kọ́ wọn ní gbogbo waste yìí òun ni wọ́n fi ń ṣe ẹranko so àwọn tó bá wá wo Àbújá bíi capital tí wọ́n bá ń lọ wọn ni ẹ jẹ́ mú nǹkan tí wọ́n ṣe ní Nàìjà dání bẹ́ẹ̀ náà ni aṣọ àdìrẹ wa àti sọ di nǹkan tó jẹ́ pé wọ́n fi ń ṣe aṣọ ibùsùn bíi patchwork so ìgbà tí wọ́n bá ń lọ wọ́n sọ pé àwọn lè mélé ìdání àwọn mọ̀ fi bora àwọn lè mélé ìdání àwọn mọ̀ wọ̀ ọ́ àwọn lè fele ṣe table cloth so Fẹlá jẹ́ ọ̀kan nú àwọn èèyàn tó ń sọ òótọ́ ní Nàìjà àwọn Nàìjà ò sì fẹ́ràn èèyàn tó bá ń sọ òótọ́ púpọ̀ gbogbo àwọn nǹkan tó ń sọ ló jẹ́ ara àwọn òwe àdìrẹ wa ó ní orí mi pé borí bá ń gbóná omi lè rọ̀ so àwa sì ní design lára àdìrẹ wa tá à ń pè ní omi wà ń bẹ pé omi ò lọ́ta o ṣe tí tún mọ̀ pé Fẹlá ti fi kọrin water you no get enemy Fẹlá ní kó omi ò lọ́ta àwa náà ní omi pé bí omi ni mo ṣe jẹ́ o láwọn àwọn tó ń lo iṣẹ́ ọnà yìí design omi yẹn omi ní o bí omi ni mo ṣe jẹ́ o mi ì ṣe ọ̀tá yín o ọ̀rẹ́ ni gbogbo wa o a ní ọ̀rẹ́ méjì ọ̀rẹ́ mẹ́rin a ní eegun ẹja torí pé eegun ẹja a fi ń sọ fáwọn èèyàn pé mọ́ ṣe ìlérí tó bá lè ṣe o torí kí eegun ẹja mọ́ lọ ha ẹ lọ́rùn ìlérí tó bá mọ̀ pé ò lè ṣe mọ́ ṣe nǹkan tó bá mọ̀ pé ò ní múṣẹ then a tún ní ẹja represent ọlọ́mọyọyọ olú òkun àdìrẹ yẹn ni wọ́n ń pè ní olú òkun ibẹ̀ ni ẹja wà torí ìlú tá a wà yìí ìlú ajé nìyí gbogbo àwọn àmì wọ̀nyí ó nífẹ̀ẹ́ láti fi ṣe orin òun ló jẹ́ kí jẹ́ èèyàn tó nífẹ̀ẹ́ rẹ̀ púpọ̀ púpọ̀. wọ́n tí mo mọ̀ pé mo ń ṣe ojú pé téèyàn bá ti ní inú kan tó sì kó àwọn èèyàn mọ́ra pé jẹ kí n jẹ so àwọn èèyàn ó mọ lọ síbẹ̀ torí pé iṣẹ́ yìí mi sọ pé torí pé mo ti mọ̀ ṣe mo fa gbogbo àwọn èèyàn pé tí ilé ìbá lè gbé mi lọ ìlú òyìnbó ó lè gbẹ̀yìn náà lọ so bí mo sì ti ń kọ́ àwọn èèyàn tí n bá ti kọ́ wọn tán màá fún wọn ní owó ẹ lọ dá tiyín lẹ̀ torí ìgbà tí n bá ń kọ́ wọn yẹn oṣù 6 ni wọ́n fi wà ní kinní tẹ́lẹ̀tẹ́lẹ̀ nísìnyí kọ̀ǹpútà ti dé gbogbo ẹ̀ ti dé ọ̀sẹ̀ 2 báyìí ẹ̀ ti mọṣẹ́ ọ̀sẹ̀ kan gan tá bá rọ̀nù workshop ọ̀sẹ̀ kan ni oníkálukú ó sì mú ọpọlọ ẹ̀ torí pé àwọn èèyàn ti ń kàwé ìwé 6 péré ni mo kà mi ní
opportunity àti kàwé sí ni ìwé wù mí kà tí n bá ti rí àwọn obìnrin tó ń sòyìnbó yẹn inú mi mọ́ ń dùn màá máa yan màá máa ní yé obìnrin ló sòyìnbó báyìí ṣùgbọ́n torí pé kò sí opportunity fún mi so èmi náà tọ́ àwọn ọmọ tèmi náà ọmọ mẹ́fẹ̀ẹ̀fà tí mo bí gbogbo wọn ni wọ́n ní master degree ọ̀kan tẹ̀ ní master méjì nínú wọn. In the midst of outcry of lack of jobs, some people have decided to take it as an advantage to create jobs for themselves and others. Initially, like you rightly said, I wanted to do a white-collar job after my NYSC days, but I discovered that I was waiting, it was not forthcoming. Mr. Olayokun Samuel Damilola, a chemistry graduate, has taken tie and dye, also known as Adria Production, as a career. I am a graduate of Federal University of Technology, Akure, Futa. I study industrial chemistry, and like all people know, there are many opportunities in industrial chemistry. Before I gained admission, I was enrolled into this skill. Then I was learning, and when I got there, it feels like a natural habitat for me, like where I can explore and where I actually discover myself, the hidden talent and the God-given gift that I have of creating things. Whenever we are on long break, I go back to go and learn just to fire up and equip myself with the gifts and refine the gift that I have. The creative director of Damico shares his challenges with us and how his parents has assisted him to overcome them. Thank God for the kind of parent that I have, especially my dad. One day I was sleeping, I was like, young man, you're a man, you need to go out there. And so I also went ahead to go and learn tailoring, fashion design. Then I liaised with my boss, like, I'm into adire and batik, that can I be marketing myself to any customer that comes in. So then with his encouragement, I was able to do that. So before I know, a customer said, I have a faded jean that I want to revamp. Like, can you dye it? I said, fine. So I was getting 500, 100 until a bigger door just opened, because I created a platform for myself, which on Instagram, Damico Textile, where I put some of my products online. So one day, a stranger just called from Lagos and was like, I have some fabric that I want to do. Can you do it? I was like, okay, let's give it a try. He tested me. So that was how the story of Damico Textile Art Gallery started. He will ever remain grateful to the state of Osun and Nike Art Gallery for their contributions and promotions to the growth of Adire awareness. Nike has actually given people like us a platform to ride on, because she took the Adire and Batik work to sell for us internationally throughout since years back. So there is no reason for her not being the ambassador of art in Nigeria, because she's the ambassador. Like, she's like the big roots that every branches are feeding on. Governor Oyetola Boyega that actually mandated all workers in Osun State to be wearing Adire Thursdays. I think the government discovered that when we buy from ourselves, it boosts the revenue of the state. So it has actually affected our business positively, because we have directly or indirectly people come to us. There was a time I was just sitting like, when last have I make sale in Osun State? But to my surprise, you just see a call here, we want that, bring Adire, we want that, bring Adire. So it actually affected the business positively. He used the opportunity to encourage multitude of youth to carve out a vocation for themselves and not rely on the government for a better life. To be precise, I'm a freelancer. Actually saw him doing it, and I could say, okay, I think I love this, so I also developed interest in it. So I said, okay, let me learn too, and from them, and then I got the knowledge, and everything is going on smoothly. Now I'm working for him, and he's paying me. My advice to young people or youths like me that are still waiting for a white-collar job out there is that they should get something they can do with their hands, because that can feed them. Instead of waiting tirelessly for government, they should fix themselves. You need to take responsibility, get to learn things with your hand. From there, the door will start opening.
production. So this is our guinea. Like when you get a guinea brocade, it comes with starch. So we cannot work directly like on it because of the starch, because it's going to be affecting our waxing. So we need to remove the starch on it, so that we now dry it so that our wax can stay on it. So the process of removing the starch is called desizing. So after desizing, we dry the fabric for some minutes on a hour, depending on the intensity of the sun. After drying our fabric, we are set to work on it. But before you start working on it, you need a pencil foam. We have our wax that has been dissolved. You make sure the fabric that you want to work with is well spread. We'll be doing polka dots. Another design is always called straight pattern design that I want to do on it here. After doing the fabrics, these are batik pattern is. These are finished batik attires. They are all in 5 yards. So we have different type of fabrics to start with. The brocade that we work on, this is a typical example of how brocade is a bit art, because we also did the starching. The unique thing about what we do here is, like I said, I did industrial chemistry. And industrial chemistry, we do more of chemicals. We mix chemicals in the laboratory. So we have the measurements of way of adding our additives during the dyeing process, so that one chemical will not supersede another. These are most of the mistakes that other dyers, other textile artists don't know, and the edge that we have ahead of them. So in the dyeing process, there are some units, some ratios of you mixing your chemical so that it's not going to wash out after washing. With more youth de-emphasizing white-collar jobs and emulating the likes of Olayokun, unemployment will sure be reduced to the barest minimum as we wish Damiko Textile growth in its business. eléyìí tẹ́ rí lẹ́yìn mi báyìí actually kì í ṣe 36, almost 40, $38,000. So ó ń lọ bí 20 million bó ti rí. Bẹ́ẹ̀ ṣe ló kàn wọ́n yọ̀ sí, ó gbé kinní lẹ̀, ó bá bẹ̀rẹ̀ sí wọ́n kọ́lọ̀ sí. Tẹ́ bá rí òun ni wọ́n àdìrẹ tá ń pè ní wọ́n yọ̀ sí, òun ló ṣe síbí, ṣùgbọ́n painting acrylic ló fi ṣe instead kinní. Iṣẹ́ ìlẹ̀kẹ̀ tó wà ńbẹ̀ yẹn 25 million ni iṣẹ́ ìlẹ̀kẹ̀. So àwọn iṣẹ́ nísìn a níṣẹ́ 500 naira o, ṣùgbọ́n iṣẹ́ áàtì kì í ṣe owó kékeré mọ́. Njìdíka iṣẹ́ tó tà kò tí pé ọmọ 40 ọdún o, obìnrin ní gbogbo Áfíríkà iṣẹ́ ló sì wọ́n jù. Ọmọ tí ò pé 40 ọdún ó ta iṣẹ́ ní $3.4 million. Iṣẹ́ kékeré kò tó àpínsí mẹ́rin eléyìí. This is 5 years ago, ọdún 5 sẹ́yìn. Ó jẹ́ 1.7 billion naira ní ọdún 5 sẹ́yìn. So iṣẹ́ ọnà ti kúrò ní iṣẹ́ tá à ń fojú di, ó ti di owó. Tẹ́ bá rí àwọn tó bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, àwọn yẹn lè máa ta iṣẹ́ bóyá 10,000, 15,000. Ṣùgbọ́n àwọn tó ti bẹ̀rẹ̀ ti pẹ́ bíi tiwa báyìí, bó ṣe yọkan la tà lọ́dún ó ti tó wá jẹun. Ìmọ̀ràn mi fún àwọn èèyàn tó ń wò mí ò ju pé kí wọ́n ní ìfaradà, kí wọ́n má sọ pé nítorí owó nǹkan tó yàn wọ́n láàyò tí wọ́n mọ̀ sí, kí wọ́n bá sọ pé ó eléyìí ò tà, ẹ jẹ́ kí n já sí ọ̀nà yìí. Rárá, kí wọ́n farabalẹ̀, nǹkan tí ò tó ń bọ̀ wá ṣẹ́kù. Torí táìmù yìí ó jẹ́ àkókò tó le fún gbogbo èèyàn, ṣùgbọ́n Ọlọ́run níjó lè mọ́ wa. Gbogbo bá ti ń sọ pé nǹkan le. Àwọn míì ìgbà tí wọ́n ń talẹ̀ ní 5 naira, àwọn míì ò rówó rà. Ìgbà tó sì di 5 million, Ọlọ́run sọ pé ó tó àkókò. Bóyá àkókò oníkálukú ti tó láfta kòró pé kówó máa ya wọlé.
lágbára lọ. Àwọn ọmọ mẹ́fẹ̀ẹ̀fà tí mo bí gbogbo wọn ló ń ṣiṣẹ́ ọnà yìí. Àkọ́bí mi ó ti pé ọmọ ọdún mọ́kànléláàádọ́ta báyìí, full time ni, ó sì ti bímọ 5, iṣẹ́ yìí ló ń ṣe, ó sì nílé tiẹ̀. Bẹ́ẹ̀ náà ni àkọ́bí mi kejì. So gbogbo wọn ló ń ṣiṣẹ́ ọnà yìí. Àwọn ọmọ tó tún jẹ́ ọmọ tó súnmọ́ mi gidigidi, gbogbo wọn náà ló ní gálárì nínú ilé wọn. A ṣẹ̀ṣẹ̀ tiẹ̀ sí kan fún ìyàwó ọmọ mi ní Houston, Texas. Òun dókítà ni o, ṣùgbọ́n iṣẹ́ ìtún wá yàn láàyò, ó yanṣẹ́ ẹ̀ láàyò. So iṣẹ́ tó dáa ni, tó ń fìyàn lọ́kàn balẹ̀. Kò dàbí ìgbà tí èèyàn ń gbépo káàkiri. Ṣé mọ̀ pé epo ní gbogbo Nàìjíríà gbójúlé, ṣùgbọ́n eléyìí tẹ́ bá ń lọ sí South Africa ẹ lè róòlù ẹ̀, ẹ mú lọ, ẹ dé gálárì kan, ẹ wò ó, mo búrókì, mo fẹ́ ta sẹ́yìn, wọ́n rà lọ́wọ́ yín. Epo ò ṣeé gbé lọ. So ló fi jẹ́ kí iṣẹ́ ọnà pé àwọn èèyàn wa máa sọ pé have a focus, do what you know how to do and do it well. The sky is your beginning. Nǹkan tí mo láìkì tí mo fẹ́ kàn máa rántí mi sí ni màmá àdìrẹ. Màmá àdìrẹ ààrẹ. Àná àdìrẹ wa, a ní gẹ́gẹ́ bí mo ti ń sọ pé a ní yíyọ ló ń yọ, kò fóòrùn. Aṣẹ́wó tó lọ Mẹ́kà, yọ̀tọ̀míláwà, Ìbàdàn dùn, orí mi pé yọ̀tọ̀míláwà. So tí ìlú bá ti ń dùn, àwọn aládìrẹ náà ó tún kọ sí ara àdìrẹ wọn pé yọ̀tọ̀mí ni mo wà o. Gbogbo nǹkan ń lọ chọ́mchọ́m. Tí àdìrẹ kan wà tí wọ́n ń pè ní orí mi pé, àwọn èèyàn máa ń sọ pé ẹ rí nǹkan tí wọ́n ń yà, orí wọn ò pé. A ní nǹkan tá a ń yà tí a ń tà ní mílíọ̀nù lórí orí mi pé o. So àwọn àdìrẹ yẹn. Èyí tí a pè ní aṣẹ́wó tó lọ Mẹ́kà, aṣẹ́wó ló ń ṣe tẹ́lẹ̀. Ìgbà tó wá bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ àdìrẹ, ó wá lówó yẹn, ó wá fi lọ sí Mẹ́kà, kò wá ṣaṣẹ́wó mọ́. So àtún fún lórúkọ yẹn, ó dàbí ẹtù jẹ sányán àlárì. So gbogbo wọn after tí wọ́n ṣe ẹtù tán, ìyẹn aṣọ híhun, wọ́n wá tún ṣe èyí tó pa ẹtù jẹ. So káwọn èèyàn tún lè mọ̀ rà. Nísìnyí báyìí àwọn ṣáínṣáín bọ̀bọ̀ là ń pè ojú tó ń sọ̀rọ̀. So eléyìí tá a ṣe ní kínní, èyí tá a ṣe ní bí ọdún 4-5 sẹ́yìn kò ń tanná. Nísìnyí ojú tó ń sọ̀rọ̀, tí o bá ti ra àdìrẹ tẹ́lẹ̀ ó tún wá fẹ́ ra eléyìí tó ojú tó ń sọ̀rọ̀. Torí àwọn tó ní sílvà wọ̀nyẹn ọ̀tọ̀, àwọn tí ẹlẹ́kọ̀ọ́ ọ̀tọ̀, ṣùgbọ́n nísìnyí wọ́n máa ń sọ pé àgbàlagbà ló ń lo àdìrẹ. Mo fẹ́ káwọn èèyàn mọ̀ kì í ṣàgbàlagbà mọ́ o.